Epo ikale nile ni oko ni ayodi nibi kibi ti owoja atebu eto iba fede imemo yin na ni Dr. Afis Abolade omo Aramide oti ti afi mo oju na ni fo eti ti afi gbo mi na ni di ba nu je okere o tobi oni wole to wa be ni gburugburu aye oni fun wajo ele ti mo wa fun wa loni mu agbo Aleko wa fun awa okunrin e awa okunrin la ni eleyi Agbo Aleko to daju saka yato si ka kan ese ebi mo ma n so pe awa okunrin a gbọdọ yẹ ẹhànnà ní òru lọdọ ìyàwó ẹ gbọdọ yẹ ẹhànnà kí ìyàwó gan máa kó máa sáré káàkiri pé àbálábájá dàkùnjọ ẹ jẹ kán mọ pé ọkùnrin làdá èyí ọkùnrin làdá ìwọ ọkùnrin tó wá ṣe súkẹsúkẹ àwa ṣẹkan wá sùn lọ ara rẹ wá le mọ báwo gbìyànjú iṣẹ yìí kó lọ ṣe fúnra ẹ wọ ìyàwó tọkọ rẹ ò ṣe dáadáa nínú ilé nípa súnsúnmọ rẹ ni tòsí ká kàn wá ní ẹsẹ ọwá sẹ kan ọwá ń gbọn pẹpẹpẹpẹ bí ọpẹ tí náà mú ìwọ ìyàwó rẹ ṣe fọkọ ẹ ọkọ náà kò ṣe fún ìyàwó ẹ gbàgbọ́ láti fọ́lò mi lórí ẹ péjì mi ní facebook Dr. Afis Abolade tv lórí facebook bákan náà ẹ fọ́lò mi lórí tiktok Dr. Afis Abolade lórí tiktok ẹ má gbàgbọ́ láti bá mi subscribe sorí channel mi ní youtube Dr. Afis Abolade Dr. Afis Abolade lórí youtube ojú tí ẹ fi wù mí ojú náà ní fọ etí tí ẹ fi gbọmí sínú ìdíje gbọdọgbọdọ ayé òní ìlú fún wájú eléyìí fún wọn fún náà ní bá aṣọ àwòrán ṣe ń ṣe àgbo Aleko tó dájú dáadáa bábí lọ wá orógbó orógbó tútù ìwọ ìyàwó lọsọjà lọsọdà àwọn lẹkùlẹjà lọ ra orógbó tútù fúnra ẹ a máa ń ṣe a lè ṣe fúnra yín láìpè mí mẹ́tí ò bá lè ṣe ẹ pè mí màá dá yín lóhùn ẹ̀ẹ́mí peter bawa ẹ pè mí àgbo yóò kàn yín lára láti wá orógbó tútù òun náà lè ń wòye ẹ ti rí òun lè ń wòye orógbó tútù àti kákándóró tí a mọ̀ sí jíńjà kó náà jẹ́ tútù orógbó tútù kákándóró tútù ó ti yé yín àti àtàrí àtàrí orógbó tútù àtàrí tútù àti àlùbọ́sà áyù àlùbọ́sà áyù ẹ kó àwọn nǹkan yìí papọ̀ sínú òkè ẹgbẹ́ kékèké bámi lọ́wọ́ omi àgbọn ẹ da omi àgbọn sí i láàárọ̀ ọjọ́ kejì síjọ́ kẹta bàbá ẹ máa lo ṣọ́ọ̀tì kan láàárọ̀ ṣọ́ọ̀tì kan lọ́sàn-án ṣọ́ọ̀tì kan lálẹ́ gbogbo ara ẹ tó ń gbọ́n pẹ̀pẹ̀ gbogbo ọkùnrin bẹ́ẹ̀ tó bá ṣe àkọ́kọ́ tó lè gbáyìn tó ṣe kejì náà yàtọ̀ dúró orí ni yàtọ̀ sí pé ò ń lulẹ̀ ìwọ ọkùnrin tó ń lulẹ̀ ọkùnrin yẹ̀yẹ́ ló ń lulẹ̀ o ẹ mọ̀jà máa ń lulẹ̀ ẹlẹ́kajẹ́ ká mọ̀ pé ọkùnrin ni wá ojú tí àfihàn mi ojú náà ní fọ́ etí tí àfihàn pẹ̀mí sínú ìdílé gbogbo ayélujáfọ́ Dr. Afis Abolade lórí YouTube. Ẹ lè pẹ́ pè ní ẹ kò bí sórí àwọn nọ́mbà mi 0803936675. Ire o, ó di bàkánná, ó di wọ̀, bí ọjọ́rọ̀.